is this trust? Where is the trust? As you can see, I got this post, what I'm going to talk about, and I want to relate it to King Wasiu Ayinde Marshall's case. Different strokes, lulaye. Pastor, there is this pastor in the United States of America. His wife is not a Nigerian, but the pastor is a Nigerian, and they go to Stream of he's one of the pastors of Stream of Church of God, Stream of Joy Church. You know, to Pastor Jerry Eze, the founder or the president in Nigeria. And this pastor, one lomo meta, wọ́n dẹ̀ wá rí ọmọ tó fine kan tí wọ́n abandon in Abia State. Tí Abia State dẹ̀ fi sí custody wọn wá ní wọ́n fẹ́ adopt yẹ pé kó jẹ́ ọmọ wọn, kó lè wá jẹ́ ọmọ wọn kẹrin. Now, this was going on around 2029 and 2020. Musumola Ogumbo Waliawa, you equate. Thank you very much. Now, 2019, 2020, Nori ọmọdé yìí wọ́n pe orúkọ ọmọ yẹn ní Jada, Jada, Jada. But because of the Trump policy and the lockdown and everything, they couldn't bring their child to adopt in Abia State of Nigeria. Wọ́n lè mú wá sí abroad, like sí USA lọ́dọ̀ wọn wá ní kí trusted friend wọn tó ń jẹ́ Timipri Wolo. Timipri Wolo yìí is an international lawyer. She's a speaker. She owns NGO. It's a very long something, you know. She also introduced. She owns NGO. She's speaking public. She's passionate about public policy. She's into social inclusion. She's into women empowerment. She's into everything that will bring life better for a girl child. That was what Timipri Wolo to know Unshe. And these pastors in the United States of America, because of the policies and because of the COVID in 2020, they decided that ọ̀rẹ́ wa yìí tó jẹ́ Timipri Wolo yìí ẹ jẹ́ ká fi ọmọdé sí custody ní ọmọ tó adopt ní Abia State yẹn. Pé àwọn adé máa ṣe processing ẹ̀. But along the line, níbi tó ti ń ṣe processing tó ti ń ní àní document eléyìí tí mi gbọ́mọ lọ síbi àgbà tí mi bá ní òun ò lè fọmọdé yìí sílẹ̀ mọ́ o, that she's now attached to the baby, to the child, òun ò lè fi sílẹ̀ mọ́. Eré náà pé òun ò lè fi sílẹ̀ kí ni? Ìwọ ta máa invite wá sí church wa l'Amẹ́ríkà tó máa ń sọ̀rọ̀ ó bá ní òun ò lè fọmọdé sílẹ̀ mọ́. Kí wá ló dé? Timipri Wolo ló bá bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ ní Abuja, ló lọ sí court, ó gbé wọn lọ sí high court. Kò win case, wọ́n sọ pé kó gbọ́mọ lọ fọ́lọ́mọ. Ó lọ sí court of appeal, wọ́n ní kó gbọ́mọ lọ fọ́lọ́mọ. Lọ́dún yìí tó lọ sí court of appeal, tó ní kó gbọ́mọ fọ́lọ́mọ, ló bá tún ní òun lọ sí Supreme Court. Nǹkan tí mo fẹ́ mú jáde níbí ni pé, where is this trust? Nǹkan tí Timipri ṣe yìí, ibi tí tiẹ̀ ti kàn yàtọ̀ kékeré ní pé adoptive child là ń sọ̀rọ̀ nípa ẹ̀. There are so many people in this United Kingdom tí wọ́n gba ọmọ ọlọ́mọ tí wọ́n fi ọmọ wọn ṣe ọmọ. There are so many people ní Nàìjíríà tí nǹkan tí Timipri Wolo yìí ṣe tí wọ́n ń ṣe tí wọ́n dẹ̀ ń deprive àwọn ọmọ yẹn, àwọn ọmọ ológo ọ̀la tí wọ́n ń deprive wọn ní inheritance wọn. Àti mo oríṣiríṣi case, general case, pé àwọn èèyàn mo decide láti máa sọ Yorùbá nítorí pé mi ò fẹ́ kí kíkiní yẹn kó àwọn tó ṣẹlẹ̀ sí tírú ẹ̀ ti ṣẹlẹ̀ sí rí, mi ìfẹ́ kàn máa ronú púpọ̀, mi ìdẹ̀ fẹ́ kí torí irú ẹ̀ dẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kí government tá à ń bá tò ní ìlú yìí àti àwọn ìlú míì kí wọ́n tún mú yẹn dání against Nigeria. But mo ń bẹ̀ wá, mo ń rọ̀ wá, many people ló máa wá gbé oyún wá láti Nigeria tí wọ́n máa wá bímọ síbí, tí wọ́n á bímọ sí àwọn ìlú míì tó jẹ́ wípé ọkùnrin míì ló máa sign birth certificate wọn, tàbí orúkọ obìnrin míì náà máa jẹ́ tí wọ́n máa lọ fi bímọ sí hospital yẹn.
tó dẹ̀ jẹ́ wípé àwọn tí wọ́n lo orúkọ wọn láti lọ fíbọ bímọ sí hospital yẹn wọ́n á wá gba ọmọ yẹn lọ́wọ́ wọn in the nearest future. Kéèsì kan mo ti sọ̀rọ̀ nípa ẹ̀ ní 2017 mo ti sọ̀rọ̀ nípa ẹ̀ ní 2017 tó jẹ́ yí pé ní eléyìí ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ ní 1978 or 79 ní lady yẹn wá bímọ no I'm sorry 1987 nígbà tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ wípé kọ́ máa pé àwọn ọmọ tó wà ní ìlú yìí o pé wọn ò ní tó bá bímọ síbí o kò ní right passport mọ́ nìyẹn ní United Kingdom 1987 88 89 90 lẹ́ni yẹn wá bímọ mi ní sọ particular date yẹn tó wá bímọ sí United Kingdom yìí ó gbé oyún ẹ̀ wá láti Nàìjíríà ó ní visiting visa ẹ̀ ṣùgbọ́n àǹtí ẹ̀ kan ní ibí yìí tó dẹ̀ ṣì wà láyé ó wà ní má worry forúkọ mi bímọ ìwọ lọ register hospital kó máa jẹ́ orúkọ mi so orúkọ lady yẹn tó wà níbi tó níwèé ní bíbá yẹn ni obìnrin yìí ń jẹ́. This was 1987 88 89 90 mi ní sọ particular year yẹn kẹ́lẹ̀ bá mọ̀ bí betrayal of trust bó ṣe gbilẹ̀ sí. So lady yẹn wá láti Nàìjíríà gbé visiting visa yẹn wá nítorí pé United Kingdom bíi ti sọ pé wọn ò ní máa fáwọn ọmọ ní passport at birth mọ́ nígbà yẹn ló fi jẹ́ kó ṣe irú nǹkan mẹ́rin wá bẹ̀rẹ̀ sí ní jẹ́ orúkọ àǹtí ẹ̀ yẹn orúkọ àǹtí ẹ̀ yẹn ló fi bímọ òun ló fi lọ hospital òun ló fi ṣe gbá òun ló fi ṣàwo ní Woolwich area yẹn náà ni Woolwich ìwà yìí náà ni àwọn hospital tó wà ń bẹ̀ Queen Mary àti Queen Elizabeth hospital ní area abẹ yẹn so orúkọ àǹtí yẹn ló fi bímọ gbà tó bímọ tán ó dúró bẹ́ẹ̀ ló ti orúkọ lady yẹn ló fi ṣe antenatal ó dúró ó ṣàpè bíi 5.5 months ó padà sí Nàìjíríà ó gbọ́ ọmọ yẹn sílẹ̀ ṣe mọ̀ pé láti 1987 1988 1990 yẹn wọn ò jẹ́ kó rí ọmọ yẹn kò gbà ọ̀jẹ́ wọn kó kúrò nílé wọn ṣe everything wọn dẹ̀ gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀ di bí a ṣe ń sọ̀rọ̀ yìí wọn gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀ àwọn family lélẹ́yìí o woman kan blogger òun náà wọ́n ti ṣe story kan lórí eléyìí ní United States of America tó jẹ́ wípé ọmọ family wọ́n mú lọ sí ọ̀dọ̀ family ní United States of America ipe kó lọ bá wọn kó máa bá wọn ṣe bí ọmọ ọ̀dọ̀ àmọ́ bó ṣe lóyún wọ́n make sure pé lady yẹn bímọ bó ṣe bímọ tán tó lóyún tó sọ pé ó lóyún wọ́n dẹ̀ jẹ́ kó bímọ bó ṣe bí ọmọ ẹ̀ tán ìfà kò tí ì pé 1 month wọ́n jù padà sí Nàìjíríà tí lady yẹn ń pariwo pé òun bímọ o òun bímọ ní United States of America o ọ̀dọ̀ ẹni tó ń gbélé eléyìí o age ọmọ òun ni o age ọmọ tá à ń sọ̀rọ̀ yìí náà is going to be around 35 36 nísìnyí bí ọmọ tó bí ní 1980 tó bí ní 1989 ló máa jẹ́ tí wọn ò jẹ́ kó rí ọmọ ẹ̀ ọmọ yẹn dẹ̀ wà ní United States of America eléyìí tèmi náà ń sọ yìí ó wà ní UK yìí tí wọ́n jẹ́ kó rọ́mọ adoptive case lélẹ́yìí tá à ń sọ̀rọ̀ ẹ̀ nípa yìí àwọn eléyìí wọ́n rí ọmọ yìí. Herself as the founder of Center for Gender. ẹ jẹ́ ká gbọ́ story láti bẹ̀rẹ̀. A Nigerian pastor in Houston has been in the news lately, and you won't believe how crazy the story is. In fact, it's a woman in Nigeria that sued this pastor in Houston, him and his wife. Is the pastor of Streams of Joy Church, Pastor God's Time Pender. Shout out to Streams of Joy members. What God cannot do does not exist. Anyways, you can read about this story online. It's been reported by many newspapers. This pastor and his wife have 3 biological children. His wife is not Nigerian. She's from the Caribbean, but they adopted a girl from Nigeria, an orphan who was abandoned at birth, through the Ministry of Women Affairs in Abia State. Now, according to court documents, the adoption was completed in 2020. The baby's name is Jade. So they started processing her immigration to the US right after the adoption was completed. But then COVID hit, there was total lockdown, plus the first immigration ban on Nigeria during Trump's first tenure. You guys remember? Everything was shut down. So they couldn't bring their daughter to America. They had to leave her with
with a trusted friend in Nigeria. And that is when the story got crazy. When I looked up the trusted friend that was listed in the court document, her name is Timipri Wolo. On social media, she introduced herself as an international lawyer, founder, speaker, mentor, advocate, and nation builder who is passionate about public policy, education, social inclusion, justice, empowerment of women and girls. It's a very long something, you know. She also introduced herself as the founder of Center for Gender Equality, Education and Empowerment. By the way, I also saw a video of her on her Facebook page. She was speaking, she was on the pulpit, and she wrote Streams of Joy Women's Meeting Houston, Texas in the description of that video. So this woman has been to their church in Houston. They must really know. So who should we trust? Who should we trust? Women will bear children. The men will not look after the women. Women will bring their children for adoption one way or the other. You know, people, children to woman fun Tom and Ministry of Women Affairs. That they are motherless, or something happened to their mother at birth, or their mother cannot handle the child or something. They want somebody that will be able to look after the child for them because they are not able one way or the other. Elizabeth Abidoye, my sister, how are you? Kike Sonny, God bless you. Yemilano, how are you? Ige Fola Shadiola Olaleru, thank you so much. My bone of contention is, who do we trust? Ṣé ẹni tó ní pé wá bímọ pẹ̀lú orúkọ mi nítorí pé wo níwèé, ìwọ wà entitled sí ìwé wá bímọ pẹ̀lú orúkọ mi, tó dẹ̀ bímọ, tó dẹ̀ jẹ́ bíi pé family members abẹni téèyàn ti mọ̀ rí, tó dẹ̀ decide tí ò gbé ọmọ yẹn fún yàn. Princess Pauline Okoje, how are you? Tí ò gbé ọmọ yẹn fún yàn. Ẹni tó dẹ̀ wá jẹ́ wípé ọmọ tá wá sọ̀rọ̀ ń pẹ̀ Jade yìí, tó jẹ́ pé lọ́ọ̀yà yìí àti pastor yìí wọn ò tiẹ̀ ní blood link pẹ̀lú ọmọ yẹn. Àwọn pastor yẹn wọ́n rí ọmọ yẹn ni wọ́n ṣe ni wọ́n fẹ́ adopt ẹ̀, but because of issues of nature, which is COVID, and because of American policy at that point in time, they could not finalize adoption paper on time, and process are coming to the United Kingdom. Tọ́fíìsì ọ̀dọ̀ trusted person yẹn dẹ̀ sọ yìí pé no. Now Each other. She's been to their church. She has attached to this baby or to this child that I can't leave the child. To wá ń gbé wọn lọ sí court. Tó ń gbé wọn lọ sí court. Tí court then sọ pé gbé ọmọ fún ọlọ́mọ, tó they decide, because you are a lawyer, you know how to work the justice system in Nigeria, and you say you don't want to. You are not thinking about the future of the child. Ọmọ tá à ń sọ̀rọ̀ Jade ìsìn, wọ́n ní is about 8 years old. Tó bá jẹ́ wípé this woman had allowed the nature and the parents to look after their child and to process their adoption papers, ọmọ yẹn ti ní American passport by now. Àádẹ́tì àti lọ sí United States of America láti lọ dó sọ́dọ̀ àwọn parents adopting. So kò ṣe lè sọ pé ó involve DNA àbí nǹkan kan. Àwọn tá à ń sọ̀rọ̀ ń pa yẹn náà, àwọn parents wọ́n sọ pé àwọn ò ní ṣe DNA ni. Àwọn eléyìí tí mo sọ pé ó wá bímọ lórúkọ ẹ̀gbọ́n ẹ̀ àbí lórúkọ aunty ẹ̀ àbí lórúkọ cousin ẹ̀ whatever, tó wà ó insist nígbà tó ń lọ sí court. Orúkọ wo, hospital wo ló bímọ sí, kí ló orúkọ ẹ̀, passport wo. So nǹkan tá a bá ń ṣe nílé ayé, ẹ jẹ́ ká máa nà straight, kí nǹkan wá. Ẹ má jẹ́ ká trust èèyàn lọ títí. Trust yourself. Irú ẹni tí mo ní wá bímọ ní 1987, 89, 88 yọ, mi ìfẹ́ sọ that particular year tó wá bímọ síbí. Nígbà tóun náà tí gbogbo èèyàn sọ pé okay, take legal action, take legal proceeding. The first thing tí wọ́n kọ́kọ́ máa béèrè lọ́wọ́ ẹ̀ ni pé hospital wo ló bímọ sí. Ó dárúkọ hospital. Orúkọ ẹ̀ yẹn wọn ò rí ní hospital rárá, nítorí pé kì í ṣe orúkọ tó fi bímọ nìyẹn. Olórúkọ ẹ̀gbọ́n òun ni ló fi bímọ, orúkọ lágbájá báyìí ló fi bímọ, orúkọ tàbọ̀dù báyìí ló fi bímọ. Ó ṣe mọ̀ pé kò kì í sí passport photograph, àfi tó bá ṣẹ̀ṣẹ̀ ń ṣe yẹn ń sìn. Nígbà táwa ń bímọ sí ìlú yìí, kò sí passport wọn lẹ passport photograph mọ́ ojú bóyá hospital folder wa, kò sí passport photograph ńbẹ̀. The only thing tó máa ń wà ńbẹ̀, date of birth ẹ, address ẹ, ohun tó máa ń wà ńbẹ̀ nìyẹn. History ẹ, nǹkan tó máa ń wà ńbẹ̀ nìyẹn. Bóyá wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe yẹn náà.
bóyá wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe yẹn náà kí ló wá fi link mọ́ Wasiu Ayinde. Now ọmọ tí pastor Mrs. tí wọ́n adopt ní Nàìjíríà ṣe kó wọ́n ní blood link, wọ́n kàn like ọmọ yẹn, wọ́n rí pé àwọn ò fẹ́ kí ìyá jẹ́, wọ́n dẹ̀ decide pé àwọn fẹ́ adopt ẹ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí obìnrin kan tó lóun jẹ́ ìyá bóyá Shakina ló porúkọ ẹ̀, ó dùn ún, she came online to come and say yìí pé òun bímọ fún Wasiu Ayinde. This is where the different strokes of life tó ti occur. Èèyàn kan ló bí ọmọ fún èèyàn yẹn tí obìnrin yẹn tó dẹ̀ dá nìkan tọ́jú ọmọ ẹ̀ tó wá ń wá bí ayé ọmọ òun ṣe máa tẹ̀síwájú, tó wá ní òun fẹ́ wá bàbá tó ń bímọ fún lọ. Irú àwọn bàbá bẹ́ẹ̀ wọ́n fọwọ́ lẹ́rán, wọ́n ń wò. Tó dẹ̀ jẹ́ pé ọmọ yín nígbà tí wọ́n bí ọmọ yẹn, wọ́n ò gbé lọ sí motherless baby home, wọ́n ò gbé lọ síbi tí wọ́n ti máa sí tó jẹ́ pé wọ́n ti máa adopt ẹ̀, tó dẹ̀ wà láyé tó ní means láti fi tọ́jú ọmọ ẹ̀ tí ọmọ ẹ̀ bá jẹ́ ọmọ ẹ̀, tẹ́ fi wá jẹ́ kó dé orí social media. Tẹ́ kí wá jẹ́ kó dé orí social media. Àwọn ọmọ ibi tí ọmọ bá máa dé nílé ayé yìí á débẹ̀. Nǹkan tí àwa tá wà nílé ayé tí à ń pe àwọn ọmọ yẹn, Bíkọ́lá Jennifer Ogunleye ní I only trust myself. People can be funny anytime. Yes, even ẹni tó ní bímọ sí fún can be funny. Allegedly ká tiẹ̀ sọ yí pé Wasiu Ayinde àwọn kọ́ ló ní ọmọ, but ibi tí Wasiu Ayinde dé ní ayé tá wà yín sìn, Wasiu Ayinde gan yẹ kó ní orphanage tá ti máa tọ́jú àwọn ọmọ tó jẹ́ wípé ìyá àti bàbá wọn bóyá wọ́n kú, motherless baby, fatherless baby, orphanage tó jẹ́ pé ìyá ti kú, bàbá ti kú. Wasiu Ayinde gan ti dé stage yẹn tó yẹ kó ń gan ní orphanage tó máa tọ́jú àwọn ọmọ aláìní, àwọn ọmọ opó, àwọn ọmọ tí ò ní bàbá, àwọn ọmọ tí ò ní ìyá. Tí èèyàn kan bá gbé ọmọ wá sí orí social media tó sọ wípé ìwọ ló ní, kò yẹ kó o tiẹ̀ jẹ́ kó dé social media. Irú Wasiu Ayinde kó o tó tẹ́wọ́ kó o gba ọmọ yẹn níbi tí Ọlọ́run kẹ́ẹ̀dé lónìí. It is not by our power nor by our might ní nǹkan tí a jẹ́ ní orílẹ̀-èdè ayé. Àwa gan tá à ní nǹkan kan. Irú èmi tí mi ò ní nǹkan kan, mò ń tọ́jú àwọn ọmọ tí ò ní ìyá tí ò ní bàbá. Irú èmi tí mi ò ní nǹkan kan, tí mi ò já mọ́ nǹkan kan, tí èèyàn kan tí mo bá jẹ́ ọkùnrin kí n má tiẹ̀ mọ ẹni yẹn rí kó sọ pé èmi Adébíyìnpé ni mo fún òun lóyún, màá gba ọmọ yẹn, màá máa tọ́jú ẹ̀ níbà nǹkan kékeré tí mo ní. Ká tó wá má sọ Wasiu Ayinde tó nígbà tó láwo tó ní kòkó bàbá àṣàsùn tí ó dẹ̀ jẹ́ wípé ọmọ àtàpàtà dìde ni ẹ́. You were not born with silver spoon in your mouth. King Wasiu Ayinde Masha. You were not born with silver spoon in your mouth. Kò yẹ kí a rí ọmọ kan ṣoṣo, ká rí ọmọ kan níbì kan kó sọ pé Wasiu Ayinde lónìí, kí Wasiu Ayinde Masha. Ọmọ anífowó ṣe irú kílẹ̀ yìí kó má lè tọ́jú ọmọ yẹn, kó má lè gba ọmọ yẹn. Nígbà tí MK Abiola wà láyé, tó bá ti sọ pé òun wọ́ lòun lóyún fún, ó máa fún wọn ní 1 million naira láyé ìgbà yẹn nìyẹn, ó máa settle àwọn obìnrin yẹn. Ó máa settle àwọn obìnrin yẹn. Ìgbà tó kú tán ló sọ wípé anybody tó bá sọ pé ọmọ òun ni o kàn ṣe DNA kan tó fún nínú ogún òun. Ìwọ Wasiu náà lè ṣe yẹn. Tóbìnrin kan tó dẹ̀ wá síta tó sọ pé odidi ọdún 7 lòun àti ẹ làwọn ti jọ wà pọ̀. Tó dẹ̀ sọ pé ìwọ yìí tó dárúkọ àwọn so many people in your circle, at least 4 or 5 people in your circle. Títí dédé pé ọba tó ti wàjà ó dárúkọ wọn. Níbi tí Ọlọ́run kẹ́ẹ̀dé Wasiu Ayinde tó lè wá da irú ọmọ bẹ́ẹ̀ kó dà mọ́ ọmọ tọ́. Kó wá sọ yí pé
tó bá bóyá nígbà tó wà láyé ni àwọn tó tiẹ̀ ti sẹ́ pé àtàwọn tó mọ̀ tí wọ́n gbọ́mọ wá fún ẹ kó lọ ṣe DNA test fún gbogbo wọn. Kò yẹ kó jẹ́ pé irú ìwọ tó ń vie fún position ọba ní Ìjẹ̀bú land according to Yorùbá culture kò sọ ọmọ àlè ní ọmọ tó bá ti sẹ́ pé ọba ló bí. Wasiu Ayinde ọmọ anífowóṣe ọmọ tí àwọn eléyìí ò mọ̀ rí rárá tí ò ní blood link pẹ̀lú wọn òun ni wọ́n ń jà ní court lé lórí báyìí. Àti tìmí pri o àti àwọn pastor Penda o pastor Mrs Penda o kò sí kankan nínú àwọn méjèèjì tó ní blood link pẹ̀lú ọmọ yìí. And yet they are fighting for this child. They are fighting for the custody of this child. Àwọn kan ló adopt ẹ̀, àwọn kan náà ní pé kán bá wọn tọ́jú ẹ̀, ẹni tó tọ́jú ẹ̀ ó lóun lòun lọ́mọ òun fẹ́ gbọ́mọ nítorí pé òun ti wà attached, emotionally attached, psychologically attached sọmọ. Àwọn tí wọ́n adopt ẹ̀ tán rọ́mọ pé ọmọdé yìí dẹ̀ máa àwọn dẹ̀ fẹ́ kí future ọmọdé kó bright, ẹ̀mí Ọlọ́run ní pé káwọn adopt ọmọdé tí wọ́n adopt ẹ̀ wọ́n ń jà. They are spending millions of naira, thousands of dollars on a child tí ó wà linked pẹ̀lú wọn biologically àwọn méjèèjì. Wọ́n káwá má sọ ọmọ tí èèyàn sọ wípé ó bá òun sùn òun lóyún ẹ̀ òun bí fún ẹ. Wasiu Ayinde, go and do the needful. Wasiu Ayinde, go and do the needful. Níbi tí Ọlọ́run kẹ́ ẹ dé sẹ́ irú àdúrà wo lẹ ń gbà, irú àwọn wo ló lẹ́ ń lò pé kó máa ṣàdúrà fún yín tí wọn ò kì í sòótọ́ ọ̀rọ̀ fún yín. Níbi tí wọ̀gùn dé tọ́lọ́run kẹ́ ẹ dé lónìí Wasiu Ayinde, ó yẹ kí wọ̀gùn ti ní orphanage. Kó sẹ́ pé wọ́n rọ́ ọmọ kan lábẹ́ bridge kò ní kọ́ lọ mú tàbí kò ní kọ́ lọ máa kó àwọn ọmọ káàkiri kò máa tọ́jú wọn. Tó bá dé lè ní orphanage ni tó bá kò ní orí àwọn ọmọ kan ní abẹ́ bridge Òṣòdì, orí àwọn kan ní abẹ́ bridge Ọjọ́ Ọlọ́ba, àwọn ọmọ kéékèèké kò pín wọn káàkiri orphanages kò máa fún àwọn orphanages yẹn ní owó kó máa fi tọ́jú àwọn ọmọ wọn yẹn. Tí o bá fẹ́ ṣe wàhálà orphanage Wasiu Ayinde, níbi tí Ọlọ́run kẹ́ ẹ dé tó bá sọ wípé 10 Nigerian orphanages and motherless babies home ló ń bless lọ́dọọdún ifá lóṣooṣù. Ọlọ́run ló kẹ́ ẹ Wasiu Ayinde, kì í ṣe mímọ̀ ṣe ẹ. Kò yẹ kí wọ́n wá gbé ọmọ kankan wá sí orí internet kan wá máa wá sọ pé ebi ń pa ọmọ Wasiu Ayinde, ẹni tí Wasiu Ayinde pé Wasiu Ayinde ti bá òun sùn rí òun wá lóyún kó má tiẹ̀ jọ ọmọ ẹ. Wasiu Ayinde, kó o fi gbogbo nǹkan kó sẹ́ pé kì í ṣe ọmọ ẹ. Kò yẹ kírú ẹ̀ wáyé sórí internet. Kò yẹ kírú ẹ̀ wá sí orí internet. Ó yẹ kó o tọ́jú àwọn ọmọ tó o fi ara ẹ bí, àwọn ọmọ tó o fẹnu bí, àwọn ọmọ tí o fi nǹkan bí. Ó yẹ kó o tọ́jú wọn. Kì í ṣe àwọn ọmọ tó bá jẹ́ biological child ẹ or biological children ẹ nìkan ló yẹ kí irú ẹ kó máa tọ́jú. Débi pé àwa máa rí obìnrin kan ní èjì yìí ní 2026 tó máa wá sí orí internet. How are you Bobby J? Tá wá sọ wípé Ifáṣẹ́gun Ògúndípẹ̀, how are you? Tá wá sọ wípé ọmọ ẹ o ebi ń pa kò lọ sí school abẹ́ staircase ló ń sùn ìyà ń jẹ òun. Wasiu Ayinde, bí mo ṣe fẹ́ràn ẹ tó, bí mo ṣe fẹ́ràn ẹ tó, bí mo ṣe fẹ́ràn ẹ tó, kò yẹ kí irú ẹ ọmọ àtàpàtà dìde. Ìwọ tó mọ nǹkan tí ebi jẹ́, tó mọ nǹkan tí ebi jẹ́, tó mọ nǹkan láti tó jẹ́ pé kéèyàn lọ sùn sílé onílé kó wà homeless, ó ti wà homeless nígbà tó kéré. Wasiu Ayinde, ní Mushin Ìdí Òro tó
ti wà níbi tó jẹ́ pé o ti ń ṣe iṣẹ́ agbára wípé ká máa lòdù instrument orin, ká máa lòdù ẹ̀ sínú bus, ká máa lòdù ẹ̀ sínú trailer, tó mọ iṣẹ́ tó jẹ́ pé gbà mí wàá wọ ṣòkòtò lásán ẹ máa tún sún aṣọ mọ́dì, tó mọ ìyà, tó mọ ìṣẹ́, tó mọ nǹkan tó ń jẹ́ ìyà. Kò yẹ kí irú ẹ̀ kò jẹ́ kí ọmọ kankan ó mọ rí ni, ó mọ rí ni, ìwọ ló bí ni, kì í ṣe ìwọ ló bí ni, wọ́n purọ́ mọ́ ẹni, ó bóbìnrin yẹn sùn rí, tó bá rí ọmọ kan tí ìyà ń jẹ, ó yẹ kí irú ẹ̀ Wasiu Ayinde kò sọ pé yes, mo ti mọ nǹkan tó ń jẹ́ ìyà, mo mọ nǹkan tó ń jẹ́ òṣì, mo mọ nǹkan tó ń jẹ́ wípé kéèyàn má nílé, kó gbé ọmọ kó fà wọ́n lọ́wọ́ sókè. Kì í ṣe irú ẹ̀ Wasiu Ayinde ló yẹ kí wọ́n mú ọmú ẹ̀ wá sí orí íńtánẹ́ẹ̀tì kó sọ pé ò tọ́jú ọmọ ẹ̀. Irú kí lè yí ọmọ anífowó ṣe, ìwọ fúnra rẹ̀ ló kọ́. Ìwọ fúnra rẹ̀, mo ti bá àwọn obìnrin tí wọ́n bá irú yín tán bá irú yín roll, mo ti bá wọn sọ̀rọ̀ sẹ́yìn, but ìwọ gangan tó ti mọ iṣẹ́ tó mọṣẹ́ tó jìyà rí, tí wọ́n bí pẹ̀lú silver spoon lẹ́nu ẹ, nígbà tí àwọn kan ní Amẹ́ríkà àti àwọn kan ní Nàìjíríà tí wọ́n lè máa lo thousands of money, millions of money, thousands of dollars, millions of naira láti máa ṣe court case lórí ọmọ tí wọ́n bá tán in terms of blood, tí wọ́n lè máa fly láti Amẹ́ríkà wá sí Nàìjíríà, tó lè máa fly, tí wọ́n lè máa fly láti Abuja lọ sí Èkó, láti Èkó lọ sí Abiase, tó lè máa fight yí pé àwọn wà emotionally attached sí ọmọ tí kì í ṣe àwọn ló ní, tí kì í ṣe àwọn ló bí, tí ò wà biologically, genetically related to them. My mommy, are you aware another lady was interviewed on TikTok and Wasiu impregnated her when she was 25 years old and has a child for him? It's not Ogoshi. This is another lady. Can you imagine? Wasiu Ayinde. Me Bella Nigra. How are you? Now, what I'm saying is that kì í ṣe irú Wasiu Ayinde ló yẹ kí wọ́n máa sọ wípé kò tọ́jú ọmọ ẹ̀. Either you are related to the child biologically or not. Àwa yìí, irú àwa kínkínní tá a jà mọ́ nǹkan kan yìí, tá a dẹ̀ kì í ṣe ọkùnrin. Mo ní bí mo ṣe jẹ́ obìnrin yìí, téèyàn kan wá kó sọ pé bí mo ṣe jẹ́ obìnrin yìí kó tẹ̀ wá purọ́ mọ́ mi. Kéèyàn kan purọ́ mọ́ mi báyìí kó ní Adébímpé ló fún un lóyún. Obìnrin ni mí o, màá gba ọmọ yẹn. Tàbí kéèyàn kan wá kanlẹ̀kùn lé mi kí ni ò rí pẹ̀lú ọmọ mi rí, Ọlọ́run gbọ́, kí má rí pẹ̀lú ọmọ mi rí, kó ní ọmọ yìí o, ọmọ mi ló fún un lóyún òun ló ń bí. Wàláì mi tí ẹ̀ ní kó lọ ṣe DNA, kọ́mọ yẹn wá funfun, kó fáyín, kó jẹ́ òyìnbó, kó bá ní trace dúdú lára, kó ní this child o. Wàláì màá gbà lọ́wọ́ ẹ̀, màá ṣe gbogbo anything legal concerning that particular child. Kójó òyìnbó ni mò ń sọ o, ṣọ̀pọ̀ dúdú ni mí, kò ṣe áfíkàsí o. Mo ní ọmọ yẹn kójó òyìnbó, kó jẹ́ òyìnbó, kí gbogbo ojú ẹ̀ kó green, kójó òyìnbó, kó funfun gbòò, kó kanlẹ̀kùn wájú lé mi, kó sọ pé madam, is your son one of your children, one of your son that gave me belle, that make me to born this child. I will not query me ní query màmá yẹn o. Màá gbà á, màá mú lọ sí ministry, màá mú lọ sí social welfare, èmi àti àjọdé social welfare, ohun tó sọ yẹn á kọ́lẹ̀. Màá mú lọ sọ́dọ̀ lọ́ọ̀yà, ohun tó sọ yẹn á kọ́lẹ̀. Màá ní ṣó ọmọ mi gangan ni tó bá ti dín yẹn kò ní funfun lẹ́ni tí mo sọ̀rọ̀ yìí o, tí mo sọ o, paraventure pé ó ṣẹlẹ̀ funfun. Màá gbà á, kàbí kó kẹ́ni náà wá sọ pé lójú àlá o, mo wá di ọkùnrin o, mo wá fóun lóyún. Màá gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, mo mọ̀ pé ẹni yẹn need help ni. Ṣé nǹkan tí mo sọ ò tí ì yé gbogbo yín? Ẹni tó bá need help ó need help ni. Irú Oguchi ó need help. Ó dẹ̀ wù ẹ́ yí pé one time or the other òun àti ẹ àwọn ti jọ ní nice time rí.
kó bá jẹ́ yẹn nìkan ló rò kó fi bá tọ́jú ọmọ ẹ̀ kò wá yẹ torí bí Ògúnṣì ti ṣàlàyé o ó lóun wá sílé ilé ẹ̀ níjẹ̀bú ajá àti eku òun ló lé òun kúrò níwájú ilé àti one particular one of your guards ó fún òun ní bóyá 5,000 or 10,000 naira ó ti lọ sọ́dọ̀ one ọba yẹn ti wàjà ń sìn tọba yẹn dẹ̀ pété ní dynamite lesbian ni ṣé wọ́n sọ pé lesbian ò ń bímọ ṣé wọ́n sọ pé lesbian ò kì í bímọ ṣé wọ́n sọ pé yóò kì í change sexuality ẹ̀ àìmọye àwọn ọkùnrin tí wọ́n lóko nídìí tí wọ́n dẹ̀ decide pé àwọn fẹ́ change gender wọn sí obìnrin ṣọ́nìyàn kì í change ni ṣé wọ́n sọ pé ẹni tó bá jẹ́ lesbian lónìí kò lè di heterosexual lọ́la àbí ò tiẹ̀ gbọ́ àwọn ògbọ́ issue àwọn tó ń jẹ́ bisexual rí tó jẹ́ pé wọ́n bọ́kùnrin ṣe wọ́n bóbìnrin ṣe Wasiu Ayinde kò yẹ kó jẹ́ irú ẹ̀ téèyàn kan bá mú ọmọ wá síwájú géètì ẹ tó kan lẹ̀kùn ẹ ó bá yẹ ẹ̀sùn rí ẹ̀tọ́ ẹ níbi tí Ọlọ́run gbé ẹ gàdé lónìí ẹ̀tọ́ ẹ gba àwọn ọmọ yẹn ẹ̀tọ́ ẹ lọ sí motherless babies home kó máa tọ́jú àwọn ọmọ níbẹ̀ kábèlè tí ọmọ tí kì í ṣe tí wọ́n sọ pé ọmọ ẹ ni tó dẹ̀ ń dárúkọ tó jẹ́ pé you can do one thing I have just discussed mi ò láìkẹ́ tó yẹ ẹ lọ ṣe DNA tó bá jẹ́ mi ni mo ní ọmọ yẹn kó máa gbọ́ bùkátà lórí ẹ̀ kí ọmọ ẹ wá pé 15 years kó pé 13 years kọ́mọ ẹ pé 8 years lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n náà wà tó lọ́ba tó níjòyè kó má lè ṣe the needful lórí ọmọ ẹ̀. Wọ́n léèyàn kan tún wá sórí TikTok tó sọ pé when she was 25 years that she has a child for you Wasiu Ayinde wọ́n ní she even claimed she met yes and this alone should have moved him bẹ́ẹ̀ ni. I have talked to women that are looking for sugar daddy or tó fẹ́ jẹ́ gold digger cause irú wọn lójú wọn rí rédèdè but then tàbá bẹ́ràn wí ká bẹ́ràn wí. Wasiu Ayinde níbi tọ́lọ́run rán ẹ̀ lọ́wọ́ dé you were once homeless ó ń sùn káàkiri ilé ní Mushin olóòṣà nídìí òro ní Mushin you were once like that you were once a subject or a subordinate under somebody that is higher than you tí wọ́n gbà ẹ́ sílé tí wọ́n dẹ̀ tọ́jú ẹ tó débi tó dé lónìí ó yẹ kó mọ nǹkan tó ń jẹ́ ibi ó yẹ kó mọ nǹkan tó ń jẹ́ pé wọ́n sùn sábẹ́ staircase ó yẹ kó mọ nǹkan tó ń jẹ́ wípé ìyà irú ẹ ò dẹ̀ gbúdọ̀ tún rí ìyà kó wá fi jẹ ọmọ ẹlòmíì. Wasiu Ayinde táyé bá yẹ wọ́n tán ìwà àbàjẹ́ ni wọ́n ń wù táyé bá ti yẹ yín tán ìwà àbàjẹ́ ti gbàgbé ẹ ti gbàgbé bí tẹ́ ẹ ti ń bọ̀ ẹ ti gbàgbé bí tẹ́ ẹ dé ẹ ti gbàgbé bí tẹ́ ẹ dé dúró kò yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ Wasiu Ayinde kò yẹ kó rí bẹ́ẹ̀ ọmọ kan Jada òun ni wọ́n ń jà sí ní tó ń fi millions wọ plane wá láti l'Amẹ́ríkà tí wọ́n wá ń jà sí ní Nàìjíríà àtẹni tó sọ pé òun lòún lọmọ ń sìn àtẹni tó sọ pé àwọn làwọn adopt ẹ kò sí kankan nínú àwọn méjèèjì tó jẹ́ pé ọmọ yẹn wà genetically linked to Wasiu Ayinde ṣé irú ẹ ló yẹ kí wọ́n máa fi ọmọ ẹ kọ́ máa gbé ọmọ ẹ síwájú gbogbo aráyé pé kàn wá adopt ẹ nítorí nǹkan tí Ògúnṣì ṣe nìyẹn nǹkan tí gbogbo àwọn tó bímọ fún ẹ tí wọ́n ṣe tó gbọmọ wọn nìyẹn. She was interviewed by Sisi Dupe on TikTok. Ọmọ tó jẹ́ 25 years old tó náà fún un lóyún yẹn tó gba ọmọ. Are you surprised, ma? Has he ever taken care of any child? He only targets and shows love to the vulnerable rich women and dump them while their mothers and when they have children from them and he dumps them. Gbogbo àwọn ọmọ ẹ no kò sí ẹ wo Fatia nsìn Fatia alálùbáríkà ọmọ mẹ́ta obìnrin mẹ́ta ló dà sí gbáyà a lè sọ bóyá wọn ló ń bá tọ́jú ẹ torí kò tiẹ̀ like Fatia ó like Fatia yẹn
but àwọn míì irú ọmọ tó pupa ṣò tó ń sọ pé ọmọ Haúsá kan ló bí fún ẹ yẹn bí ẹ náà ṣe gbé lọ nìyẹn tó tọ́jú ẹ̀ ẹ wo Bísọ́lá the actress bó náà ṣe tọ́jú ọmọ ẹ̀ ẹ sọ nǹkan tẹ́ ń fi àwọn kíní wọ̀nyí ṣe fún wa o. Kẹ́ má tọ́jú ọmọ kẹ́ máa fi obìnrin sí vulnerable position. Wasiu Ayinde kò yẹ kó jẹ́rú ẹ̀ ló máa ṣerú ẹ̀ lórí issue pé o tọ́jú àwọn ọmọ ẹ̀ mo disagree pẹ̀lú ẹ̀. In fact mo detest ẹ ọ̀lẹ ọkùnrin tó bá wà ní position tó wà Wasiu Ayinde tó bá fẹ́ rán àwọn ọmọ 20 wá ṣe masters ní United Kingdom lónìí kọ́ sọ pé 20,000 pounds sterling ní owó àwọn ọmọ 20. Wasiu Ayinde ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ kò ń ṣọmọ ẹ ló yẹ kó máa sùn sí abẹ́ staircase kò ń ṣọmọ ẹ ló yẹ kó sọ pé kòkòrò ń jẹjẹ kí ìyá tó bí ọmọ fún ẹ kó máa ní òun mu gàárì òun gbálẹ̀ òun di orí òun di irun ta láti tọ́jú ọmọ ẹ. Ẹ dẹ̀ fẹ́ jọba ìlú kan kò lè work. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá wà lórílẹ̀‐èdè àgbáyé especially ẹ̀yin of Yorùbá descent tẹ́ bá ti mọ̀ wípé ẹ lè tọ́jú ọmọ ó dẹ̀ ń rìn yín gàràgàrà ẹ fẹ́ fi lògòlògò abẹ́ yín ẹ fẹ́ fi há ibì kan ẹ máa lo condom. Wear condom. Tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ pé ẹ lè wọ condom ni ẹ lọ ra búrẹ́dì gbígbóná kẹ́ gbé sáàrin ẹ̀ kẹ́ gbóko yín sáàrin ẹ̀ ẹ máa discharge with immediate alacrity. Instead tẹ́ máa fi wá mú àwọn vulnerable women lójú títì láàrin ilé ijó láàrin àwùjọ tí wọ́n máa tẹ́ máa kí wọn tó máa kúnlẹ̀ wọ̀ fún yín tẹ́dẹ̀ jẹ́ pé ìṣẹ̀lẹ̀ fẹ́ ba ayé wọn jẹ́. Kò easy ojú mẹ́rin ló bímọ kò easy kojú méjì wò ó. Mo ṣe understand nǹkan tóbìnrin tó wà lórí TikTok yẹn tó ń sọ fún mi ń jọ yẹn ni but one thing I want to clear first ni pé mi fẹ́ kí àwọn ọmọbìnrin kẹ́kọ̀ọ́ máa wò pé tí bá rọ́kùnrin tó lówó kan sin ayé yín máa dáa. Àwọn ọkùnrin tó lówó tí wọ́n ń bá yín sùn yẹn wọ́n fẹ́ káyé yín dáa. Ẹ tẹpá mọ́ṣẹ́ kẹ́ dúró dàsìkì Ọlọ́run. Having said that, ìwọ ọkùnrin tó lówó tó jẹ́ pé àwọn obìnrin tó wà vulnerable ló ń bá sùn káàkiri within the society tí wọ́n wá bímọ tán tí ò ní gba ọmọ yẹn tọmọ yẹn á máa sùn sábẹ́ staircase tí wọ́n á máa fọmọ yẹn tí tóbìnrin yẹn á máa kiri pure water tọmọ yẹn náà ká gbé pure water lé ọmọ yẹn náà lórí tẹ́ẹ̀dẹ̀ wà respectable people tẹ́ẹ̀ lówó tẹ́ẹ̀ léèfọ̀n tẹ́ẹ̀ lè kánná kò dáa. Èpè abiyamọ ló máa parú yín. Ọjọ́ tí abiyamọ tó mi dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ tí ó bí ọmọ tójú pù láyé báyé yín ṣe máa fọ́ká síbẹ̀ nìyẹn. Gbogbo ọkùnrin àgbáyé especially of Yorùbá descent tó bá wu ọmọbìnrin sùnsùnsùn tó fún lóyún tí tó dẹ̀ make up mind òun pé òun ò ní bá tọ́ ọmọ yẹn nítorí pé ó rojọ́ òun káàkiri bí omi ṣe pù tó bẹ́ níjọ́ tí aláboyún yẹn fẹ́ bímọ bẹ́ẹ̀ láyé ẹni yẹn ṣe máa bẹ́ torí pé tí a bá bẹ̀rẹ̀ sí fún yín ní èpè ní jẹ́ kí àwùjọ wa kó sinmi. Nítorí pé Ọlọ́run tó ṣe omi àti ẹ̀jẹ̀ tó sọ di ènìyàn tó wá jẹ́ pé nígbà tí èèyàn máa tún bí ọmọ náà omi àti ẹ̀jẹ̀ ló máa ṣe pú tó máa bẹ́ kọ́ wọn yẹn tó lè bọ́ síta pé ayé yín ṣe máa bàjẹ́ nìyẹn. Nítorí pé àdàbí tí a bá rí ẹni tó jẹ́ pé ó lanu ẹ̀ sílẹ̀ báyìí tí omi àti ẹ̀jẹ̀ nídìí aláboyún tó fẹ́ bí ọmọ tó dà sí lẹ́nu tó mú tó ṣe rere ló kù. Ṣùgbọ́n tí a bá ti rí ẹnikẹ́ni tàbí nínú obìnrin dábàá ìnáwó delivery cesarean section tó lanu sílẹ̀ báyìí sídìí aláboyún tí omi àti ẹ̀jẹ̀ tó ń jáde tó máa fi gbé ọmọ jáde tó wá bẹ́ẹ̀ kú tó dà sí ní ẹnu. Ọkùnrin kọkùnrin tó bá fi obìnrin sí vulnerable position tí ò gbọmọ lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ jẹ́ pé ó wà ní position láti lè tọ́jú ọmọ yẹn tí ò bá tọ́jú ọmọ yẹn ayé ẹni yẹn máa bàjẹ́ ni.
bí omi àti ẹ̀jẹ̀ tó dà nídìí aláboyún tí ìdí aláboyún bá fẹ́ bímọ. Bí ó ṣe ní ìwúlò bẹ́ẹ̀ láyé ọkùnrin yẹn ò ṣe ní ìwúlò, torí pé tí a bá bẹ̀rẹ̀ sí ní fún yín ní èpè, obìnrin àwọn ọmọ tí bàbá ò tọ́jú wọ́n máa pọ̀ káàkiri ni. Ẹnikẹ́ni ọkùnrin tá a bí tí wọ́n dẹ̀ tọ́jú ẹ àbí o ti àpáta dìde tó débi tó wà ní ipò tó ní ìfọ̀n tó ní èékánná tó bí ọmọ tí o tọ́jú ẹ̀, kì í ṣe lè tí àwọn kan wà tó jẹ́ pé àwọn obìnrin ni ò jẹ́ kán tọ́jú wọn o, one way or the other o, you understand? But kóbìnrin yẹn máa fi ọmọ yẹn bẹ́ẹ̀, ọmọ ẹ̀ rèé ìwọ ló fóun lóyún. Àwọn ọkùnrin bẹ́ẹ̀ àfi tó bá jẹ́ pé omi tó jáde nídìí aláboyún àti ẹ̀jẹ̀ tó jáde nídìí aláboyún, a rí ẹni tó lanu sílẹ̀ báyìí tó gbẹ́ mu, tàbí nígbà tó ń bù sínú gbá tó gbé mu, táyé ẹ̀ ṣe rere nìkan ló kù. Ṣùgbọ́n tá a bá ti rí ẹni tó ṣe bẹ́ẹ̀, ayé ẹni yẹn ayé irú ọkùnrin bẹ́ẹ̀ ó máa bàjẹ́ ni. Wasiu Ayinde, go and do the needful. Ó ti ń pọ̀ jù dẹ́ẹ̀dẹ́m la ọ̀ tí ìlú bá ti ń dún kólá ó fẹ́ já ni. Tí ìlú bá ti ń dún kólá ó fẹ́ ya ni. Ẹ tọ́jú àwọn ọmọ tẹbí. Tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ bímọ, ẹ máa lo condom, tàbí tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ lè lo condom, ẹ lọ ra búrẹ́dì gbígbóná kẹgbókò yín síbẹ̀. Àbọ̀ mi rèé, orúkọ mi ò yí padà, Adébímpé Aláṣàdúrà. I'm so annoyed with Wasiu Ayinde. Kì í ṣerú ẹ. Àwọn tó mú ẹ nídìí òro wọ́n gbẹ́jọ́ ẹ wá, wọ́n wá sọ tó mú ẹ dáadáa nídìí òro. Àwọn tó mú ẹ nídìí òro tó mú ẹ ní 72, 73, 74, 75, 76, àwọn tó mú ẹ nídìí òro wọ́n ní kì í ṣe irú ẹ ló yẹ kó rí ọmọ kó sọ pé wọ́n ló bí ọmọ kó má lè gbọ́ ọmọ yẹn. Ẹ gé bí ẹ gbé lọ fún, torí pé tó bá gbàgbé tó jẹ́ pé inú ọlá ńlá tó wà sí ó jẹ́ kó gbàgbé. Àwọn yẹn wọ́n ní kí n rán ẹ létí ní ìdí òro, pé tí n bá ti sọ pé ìdí òro, pé life to live ní ìdí òro, mú sí ìdí òro, pé ó yẹ kí brain ẹ lè ṣí kó o lè tọ́jú àwọn ọmọ ẹ. Ẹnikẹ́ni tó bá sẹ pé ó bá sùn rí ni náà, ẹni tó bá sùn ò lè sẹ pé ó tó bá dẹ̀ jẹ́ pé wọ́n ṣe mistake tó yẹ pé ojú ẹni tó bá sùn lọ́rùn pé ìwọ ni, ṣé bí DNA wà, owó wà láti fi ṣe DNA náà, owó wà láti fi ṣe DNA náà, ó ṣe ṣe DNA tó wá sẹ́ pé ọba yẹn ń pè é sẹ́ pé lesbian lẹ́ni yẹn, lesbian bímọ náà, èèyàn dẹ̀ ń change sexuality at any point in time. So my lovely people, ẹ share ètò yìí, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ. I remain Adébímpé Aláṣàdúrà. I used to love Wasiu Ayinde for his music, even for his charisma. But when it comes to the issue of a child, thank you, Joy Verosa. When it comes to the issue of a child, you don't know the destiny of that child. You don't know the destiny of that child. Nígbà tó wà ń di òro ní 72, 73, 74, 75, 76 gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn tó wà ń di òro in the early 70s, kò sẹ́ni kankan tó mọ̀ pé ó máa di King Wasiu Ayinde máa ṣáànà. Àwọn tó wọ́n rọ̀ ẹ́ lọ́wọ́, orí tútù orí gbígbẹ. Àwọn tó máa fún ẹ ní fùfú, àwọn kan ló máa fún ẹ lọ́bẹ̀ nídìí òro níbi tó rò yẹn dé. Àwọn tó máa fún ẹ lẹ́fọ̀ọ́ tí ò sẹ́ran bẹ̀, ẹlòmíì ló máa fẹ́ já sọ́bẹ̀ fún ẹ. Ó dẹ̀ wá dépò àgbà nìyẹn, ó dépò olówó nìyẹn, kò síbi tó mọ̀yàn sí. Tó bá press, ó lè pe President Ahmed Tinubu báyìí. Irú ẹ̀ ló wá ń fi ọmọ tàka. Àwọn ọmọ ẹ̀ sùn sábẹ́ staircase. Níyà àwọn ọmọ ẹ̀ ń kiri pure water. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wasiu Ayinde. Adébímpé Aláṣàdúrà lórúkọ mi. United Kingdom ni mò ń gbé ní Bolton. Mo dẹ̀ máa ń lọ sí Nàìjíríà at any fucking time. Ó lè dí mi lọ́wọ́. Àfi tó bá ṣe the needful. God bless you all. Thank you. And I pray that the issue of Jade and Pastor Mrs. Penda that is in court, that God will intervene in the mighty name. Yeah, he should hold a press conference and call every woman that has children for him to call and call them out for a DNA. Lójú ayé kó ṣe DNA fáwọn ọmọ yẹn.
kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó jẹ́ pé gbàtàn bá pariwo ẹ síta àṣẹ̀ṣẹ̀ wá ni wàá máa ra mọ́tò ni wàá máa ra ilé. Kò yẹ kó rí bẹ́ẹ̀. So I pray that God will intervene in the issue of Timipre Wolo and Pastor Mrs. Penda, the legal case of that beautiful child, Jade, that God will intervene and the law will take its course and everybody will be happy at the end. In the mighty name of Jesus. Different strokes. Ẹni tí àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ ọmọ tó ń jẹ́ Jade kò sí kankan náà méjèèjì tó bá tán. Wọ́n dẹ̀ ń jà nítorí ẹ̀. Èèyàn kan fẹ́ mú lọ sí Amẹ́ríkà. Èèyàn kan sọ pé láìfẹ́ máa bẹ́tà fún òun ní Nàìjíríà fún òun wà emotionally attached. Àwa máa sọ ọmọ tó fi okó òdì ẹ̀ bí. Tó sùn sáyà àyà yẹn tàbí tó ṣe dọ́gì fún ẹ tàbí tó bẹ́ẹ̀ gbé lollipop ẹ tó bẹ́ẹ̀ gbé sẹ́nu tó la tínú ẹ dùn tó gbọ̀dí ṣùkìṣùkìṣùkì tó ṣe yá tó ṣe yámi tó dá sí lábẹ́. Ó wá gbé ọmọ yẹn wá síta. Irú ẹ̀ ò wá lè gbọ́ ọmọ kó bá tiẹ̀ jẹ́ pé wọ́n ló bá yẹ ẹ́ sùn ó yẹ kó máa tọ́jú àwa yìí ń tọ́jú àwọn ọmọ lọ́mọ à ń tọ́jú àwọn ìyàwó oníyàwó à ń tọ́jú bàbá oníbàbá within our limited capacity. God bless you all. Thank you once again. Till I bring another issue that we'll be talking about. And let me clear this thing. Àwọn kan sọ pé mo sọ pé mi ní wá blog mọ́, mi sọ pé mi ní wá blog mọ́, mo ní mi ò ní ṣe fraka. Fraka ni mo pè. Fraka ni pé èèyàn kan ń jà. Wọ́n mo wá lọ ń gbèjà ẹ̀. A dẹ̀ mú àwọn tó wà nínú fracas. Àwọn tó wà nínú fracas pé wọ́n ń búra wọn, mo wá mbélé justify, mo sọ pé léyìn ni nǹkan tó yẹ kí yẹn ni mo ń sọ. But when I see something tí Ọlọ́run bá ti touch heart mi, mo lè bí mo ṣe tí wọ́n bá yín sọ̀rọ̀ ṣe pé ó ti pẹ́ nísìnyí mo ń wá léra for the past 3 days. It's because I had the time. Tí mi ò bá ní time mi ò ní wá. Tí bá dẹ̀ pé mo ní time tọ́rọ̀ yẹn jẹ́ bọ́ ní ìjì lọ́kàn mi màá wá sọ̀rọ̀ ń pẹ́. But I said I'm not doing fracas. Fracas ni pé mi ò fẹ́ dárúkọ àwọn tó wà ní fracas. Pé wọ́n ṣe nǹkan eléyìí sọ pé báyìí ẹni sọ pé kò ṣe báyìí mo wá sọ pé báyìí ni tí n bá ìyẹn ni mo ní mi ò ṣe o. Ṣùgbọ́n pé orí íńtánẹ́ẹ̀tì títí ikú ó fi yà wá ní èmi àti íńtánẹ́ẹ̀tì. Internet is my lẹ́yìn ọlọ́jàjà internet is my second husband. You understand what I'm saying? This internet is my second husband. Bóyá kí n sọ báyìí mo bí Dáre, mo bí Gideon, mo bí Gẹ̀màímà, íńtánẹ́ẹ̀tì lọmọ kẹrin tí mo bí. Bóyá kí n sọ bẹ́ẹ̀ yẹn ṣóyè yín kò sẹ́ni tó lè lé mi kúrò. Mi ò sọ̀rọ̀ kíni, mi ò wá blog kíni, I go dey blog. Àwọn èèyàn dẹ̀ lè gé opinion mi kọ́ máa cut and sew ẹ̀. Mi ò kí àgbọ̀ yìí tí máa sọ pé lágbájá ọgbẹ́ fídíò mi ẹ jẹ́ kan jẹun lọ mo ń feed àwọn èèyàn ni. It is part of empowerment. When people cut my show, my video, and they say, Adebimpe said that, Adebimpe say, yes, you are allowed. They go. But I want to fracas, la ma cut video mi o, ma play show mi o, no, mi ò sí nínú gbogbo wọn yẹn. But whatever I see online, I read about it in papers, and I think I'm compelled. The Lord lays it in my heart to talk about it. I'll talk about it with my full chest. I said I'm not in fracas.